Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. Mo ki gbogbo eyan mo Nigeria la papo. Mo keyin joba Nigeria na la papo. Ejo tori Olorun awon mo yin aburo yi ni a wa ni ilu kan ton pe ni ilu Sakaka. So idadugbo kan ton pe ni Sakaka. Ejo tori Olorun ijoba Nigeria e wa rescue awon mo yin ejo nitori Olorun. Afolorun ba fi be yin ni o. Won kan ti wa ejo sinu ile kan ni ile ohun aro na jade a lo bi kan kan. Awon opolopo awon Nigeria na lo wa loke to mi gan ba ku gan amọ bo se nsu ko be se na lo nju danu ni ko ye wa ejo tori Olorun ara awon Nigeria kan to ti en lo bi se nibi hospital bi to ti sise lo ti ra awon Nigeria kan to wa ni psychiatry emi lo mi gan ti o ya were gan o ga re ti fun labere to ti ya were ti o de mo kan to nse mu ejo tori Olorun ejo ba Nigeria e wa gba we wa yo wa ni bi ta wa yi o awon mo ti yin o ni ra rin ra o ejo tori Olorun o ejo tori Olorun e janu.